bí n bá ní kí n sọ̀rọ̀ yìí bó ṣe rí lọ́kàn mi ẹ sọ pé mo ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Àwọn ọmọ oníbèrè kan àbí méjì fáwọn ọmọ Yorùbá tá a fẹ́ gba Yorùbá Nation torí ó wù mí kórílẹ̀-èdè bàbá mi ó gbòmìnira, ó wù mí kí ilẹ̀ bàbá mi ó gbòmìnira, ó wù mí kí ìran Yorùbá ó kúrò lábẹ́ rúsìn àwọn ará bí torí àwa là ń sìn wọ́n jù. Àmọ́ kí ẹ tó wá sọ̀rọ̀ kí ẹ tó fẹnu kò ṣẹ́nu yín kò. Ṣé gbogbo àwa tá a jókòó tá a jọ ń gbìyànjú tá a jọ ń gbìmọ̀ràn bá ṣe gba Yorùbá Nation sọ́kàn ara wa mọ́ síra wa ṣé lóòótọ́ la fẹ́ Yorùbá Nation lóòótọ́? Ó mọ ohun tí mò ń sọ ọ̀rọ̀ mi sì yọ kétékété. Kí ẹ tó gba Yorùbá Nation ẹ̀yin ọmọ Yorùbá o ẹ lọ kúrò lọ́kàn yín èrò tẹ́ ẹ máa ń sọ wípé ọjà Yorùbá ó wọ́n ju ti Yíbò lọ, tẹ́ ẹ máa ń sọ wípé Haúsá ó lóòótọ́ ju Yorùbá lọ, tẹ́ ẹ bá tí ì kó gbogbo àwọn nǹkan wọ̀nyí kúrò lọ́kàn yín kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ẹ má sì mí gbọ́ o ní kí ẹ má gba Yorùbá Nation o kódà ó tẹ́ mi lọ́rùn inú mi dùn sí gbogbo ìgbà ni mo máa ń gbàdúrà pé kí n tó dàgbà kí n tó dògbó kí n tó lọ síbi àgbáre mo fẹ́ kójú mi ó ríre Yorùbá Nation mo fẹ́ jẹ́ ń bẹ̀. Àmọ́ gbogbo yín tẹ́ ẹ kóra yín jọ gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ dòdò tẹ́ ẹ gbàgbé òdodo ṣe bójú ayé lẹ fi join ní wọn ojú ayé lẹ fi ń pariwo Yorùbá Nation. Bójú bá pa fírí bójú òṣèlú kan bá fowó kékeré kan sínú àkáǹtì yín ẹ mọ̀ tẹ́ ẹ mọ̀ sọ lẹ́yìn ló jẹ́ kí n sọ wípé ẹ̀yin náà mọ̀ tí mo fẹ́ sọ ẹ yẹra yín wò ṣé inú yín dọ́gba